Thank you. Oh my God. Yoruba nation, no going back. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun, sísá mi Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ ṣé gan, ẹ ṣé ẹ káàbọ̀, ẹ ṣé ẹ kú dìde, ẹ ṣé thank you, thank you. The Yoruba way is not just a way of life, it is the life. Structured, rooted, sacred. But now, we're forgetting, we're folding, we're fading in the name of modernity. Before crude oil stained our soil, we were rich, farmers, traders, warriors of the market square. We weren't waiting on salary. We were exporting cocoa by the ton, feeding homes, building cities, with sweat, not prayer requests. In the Yoruba way, morning is for work, Osan is for rest, Roli is for return. But now, from Monday to Friday, 7 a.m. to 10 a.m., we're clapping in church, calling it deliverance, calling it breakthrough. But what we really need is discipline. These days, we travel far to feel holy, but never turn around to feel whole. We build mosques with marble, yet leave our villages buried in dust. We donate millions to foreign lands, while our own ancestors sleep under broken roofs. We memorize foreign names with pride, but forget the names of our forefathers. Yeah. We call it progress, but it's packaged forgetting. We claim to be new men and new women, but the mirror shows someone unsure of where they came from. We spend more time facing foreign lands in prayer than facing home with honor. Not saying don't believe, but how can you lift your hands to the sky when your feet have no idea where they stand? There is a kind of poverty worse than hunger. It is when you lose your memory, and sadly many of us are rich in faith but poor in identity. And the family? Cracking, because we let foreign ideologies sit where the elders used to speak.
Now, marriage is vibes and filters. No background checks. No inquiry into the family tree. No shame. No dignity. Just rush. Our girls. Losing it. And I don't mean fashion. I mean the essence. No covering. No care. No fear of sacredness. Once upon a time, to lose your virginity before marriage was to bury your honor. Yeah. Now, it's a badge of boldness. But ask yourself, who taught you this boldness? Not your mother, not your grandmother. No. It came from a screen, from a Western voice, Yeah. from a system that told you to forget your own values in the name of freedom. But I know better. And if you're Yoruba, deeply Yoruba, then you know too. Because before Islam, before Christianity, we had dignity. Before any holy book, we had awa, we had respect, we had honor, we had home training, we had community wisdom, we had peace. Don't get it twisted. I'm not saying don't believe. I'm saying don't forget. Don't delete your own software to install a stranger's system, because the Yoruba way is not confused. It doesn't need update. It doesn't need remix. We've always had family structure, community care, sexual purity, economic hustle, morning diligence, spiritual order. We had everything, and let me speak now, as a youth, because I am one, and I won't lie to you. You see all this sharp money, all this rush for quick cash? Most of it is noise. There's money in the soil. Real wealth. Try cucumber. Try tomato. They don't take a year. In 3 months, you can be swimming. But don't just plant. Learn it before you plant it. Yeah. Study it. Understand it. Respect the process. Yeah. And if farming isn't your lane, learn a skill. One your hands can do. One your name can carry. Because in Yoruba we say, Atelewo ni kini tanije. Àtẹ́lẹwọ́ It is ẹni your kì own í tán palm ní that jẹ. feeds you best. Stop chasing loud. Start chasing legacy. There is pride in earning, not in fraud, not in begging, not in pretending to be who you are not. Yeah. So I'll say it plain. The Yoruba way is the best way. Not because it's tribal, but because it is tested, because it is true. And until we return to it, we'll keep praying for what our ancestors already gave us. If this message touched your chest, if it stirred something old, Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Ìṣe ilé ni òrù wọn dé ta o. Ìṣe ilé ni òrù wọn dé ta o. Àwọn ọmọ Yíbò alágídí kò tán yín. Ọmọ Yíbò alágídí kò tán yín. A wí fún wọn tó o, àwọn lọ ò gbà o. Kọ̀rọ̀ náà tó dẹ̀ sí o, àwọn lọ ò gbà o. Àwọn ọmọ Yíbò a wí fún yín tó o, ẹ̀yin lẹ ò gbà o. Kọ̀rọ̀ náà tó dẹ̀ sí o, ẹ̀yin lẹ ò gbà o. Ẹ̀yin ọmọ Yíbò, ẹ̀yin ọmọ nna, èmi ò ṣe pé kí ni mi ò ṣe, but òótọ́rọ̀ ní ká má sọ òun gbà mí. Eléyìí ò ṣe pé bóyá wọ́n ń jàjà tribal kìíní kan, òótọ́rọ̀ ní ká má sọ òun. Ìṣẹ̀lẹ̀ tún ti rù yín, ìṣẹ̀lẹ̀ tún ti gbé yín dé ta ẹ̀yin ọmọ Yíbò. Last Saturday tí mo ṣe program, mo sì sọ̀rọ̀ nípa àwọn ọmọ Yíbò tí mo sọ pé tó bá ń wò mí, mo sì sọ̀rọ̀ nípa àwọn ọmọ Yíbò tí mo sọ yìí pé èmi àti sísá mi kan sọ̀rọ̀ ní àárọ̀ Saturday yẹn wípé wọ́n ní company kan sí ibi sáìdì Sango sáìdì Owódé Mọ́yànà Lógbò, pé wọ́n ní company kan síbẹ̀, pé ìgbà tí èmi àti wọn wá sọ̀rọ̀ láàárọ̀ Saturday yẹn wípé wọ́n sì ń sọ fún mi wípé tí n bá rí acres tí àwọn ọmọ Yíbò tọ́ra sí ibi sáìdì Owódé mọ́ ibi Ìyànà Lógbò yẹn, wípé odindi ìlú kan lọ́ra síbẹ̀, wípé wọ́n sọ wípé wọ́n fẹ́ gbé Ládìpọ̀, pé Ládìpọ̀ tó wà lẹ́kọ̀ọ́ pó ti kún, wípé wọ́n sọ wípé wọ́n tún wá fẹ́ ẹmọ̀ páwọn náà lọ́pọ̀ jù Ládìpọ̀, wípé wọ́n tún wá fẹ́ gbé Ládìpọ̀ wá sí ìsáìdì ibẹ̀ yẹn, wọ́n wá ra ilẹ̀ yẹn odindi ìlú kan lọ́ra. Sáòdè ni mo sì ń sọ yẹn o, tí mo sì ń sọ fún sísítà mi wípé àwọn ọmọ onílẹ̀ kí ló dé, à ń jèkúrú kó tán láwo, à ń jèkúrú kó tán wọ́n tún gbọ́nwọ́ ìsáwo, wípé àwọn ọmọ Yíbò tún ti ń talẹ̀ fún wọn níbẹ̀ yẹn, pé wọ́n sọ pé wọ́n ti fẹ́ máa bẹ̀rẹ̀ báyìí, kì í ṣe pé wọ́n ti fẹ́ máa bẹ̀rẹ̀
ẹ mọ̀ bóyá ṣọ́ọ̀bù lọ fẹ́ kọ́ bóyá nǹkan lọ fẹ́ kọ́ ṣáà ni but wọ́n ti rà wọ́n ti sanwó ẹ̀ wọ́n ti ṣe gbogbo pépà ẹ̀ everything ti ready so wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ bóyá wọ́n fẹ́ máa kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ ni pé àwọn ti ẹ̀ kọjá ń bẹ̀ pé àwọn rí pé ibẹ̀ yẹn ti fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ àwọn ọmọ Yíbò ẹ̀dẹ̀ wọn máa Yíbò àgbẹ̀ wọn náà lọ máa gbà síbẹ̀ ni wọ́n ti ń sọ pé Yíbò is no Lagos is no man's land wọ́n tún ti ń kóra wọn dé Abẹ́òkúta náà nìyẹn báyìí ní ìsìn Ogun State náà báyìí ní ìsìn nìyẹn wọ́n á tún máa sọ pé Ogun State is no man's land torí pé ṣe rí àwọn ọmọ Yíbò yẹn ni mo ṣe ń sọ ní Saturday tí mo ṣe program yìí pé àwọn ọmọ Yíbò pé gbogbo ibi tó bá dé báyìí wọ́n máa ń fẹ́ ràgàbò bẹ̀ ni wọ́n máa ń fẹ́ ràgàbò bẹ̀ ni iṣẹ́ ilé máa ń rù wọ́n dé ta ni bẹ́ẹ̀ ni ohun tó wọ́n dẹ̀ lè gbà nínú ìlú wọn òun ló máa ń fẹ́ ṣe fún yàn ohun tí wọ́n ní fi náà jó rẹ̀ wò kó lè mọ bó ṣe ń rí kó tó fi jọ́ ọmọ ẹlòmíì lò ohun táwọn ọmọ Yíbò lè gbà nínú ìlú wọn òun ló máa ń fẹ́ dánwò fún yàn wọ́n tún ní ìgbéraga èmi ò mọ̀ bí èmi nìkan mò ń rí wọn bẹ́ẹ̀ yẹn o wọ́n ní ìgbéraga wọ́n ní babalà ìgbéraga wọn ti pọ̀ jù bẹ́ẹ̀ ni ìgbéraga wọn ti pọ̀ jù àfojúdi wọn pọ̀ jù gbogbo ibi tó bá dẹ̀ dé báyìí wọ́n máa ń fẹ́ dominate ibẹ̀ ni bẹ́ẹ̀ mi ṣe rí àwọn ọmọ Yíbò lèmi ń sọ yìí o èmi ò ṣe tribal kìíní kan àwọn náà máa ní wàtá náà sọ máa sẹ́pẹ́ àwọn ọmọ Yorùbá pàtí ni pàtí ńgbà tí pé pàtí la máa lọ bẹ́ẹ̀ ni kó ní kálukú gbà lébù ẹ̀ ni wọ́n ní ohun tọ́lọ́run bá dà síyàn lágbádá kéèyàn yá mú gàrí tó kéèyàn yá mú kíní kó máa yán ni ọba ọmọ àbáwá náà ńgbà tí pàtí la mọ̀ lọ ìwà wọn lèmi náà ń sọ yìí bẹ́ẹ̀ ni mo náwọn ọ̀rẹ́ ọmọ Yíbò náà bó ṣe wà yẹn wọ́n máa ń fẹ́ dominate ní gbogbo ibi tó bá dé báyìí ní ìgbéraga wọn dẹ̀ pọ̀ jù àfẹ́mí ni fún wọn kí ló dé wọ́n máa fọwọ́ lálẹ̀ fún yín ni bí nǹkan tó dẹ̀ lè gbà nínú ìlú wọn nǹkan tó máa ń fẹ́ ṣe fún yàn nìyẹn àwọn ọmọ Yíbò òun la ṣe ń sọ níjọ́ Saturday wípé níbi sáìdì ibẹ̀ yẹn pé wọ́n ra acres of land ní nǹkan tó rà ó ti pọ̀ jù báyìí nísìn wọ́n tún ti gbéṣẹ́ wọn dé Ghana o wọ́n ti gbéṣẹ́ wọn dé Ghana irú ètò ṣe ní Lagos State náà tọmọ Yíbò tó ń jọba wọ́n ní palace wọ́n ti ń dájọ́ wọ́n ń jọba lẹ́kọ̀ọ́ tí ó bá yẹ pé bí olórí burúkú àwọn politician wa náà wọ́n ti gbowó lọ́wọ́ wọn ni àwọn ọmọ àlè politician ta ní gbogbo gbèsè ayé wọn báyìí wọ́n lè ta afẹ́fẹ́ tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ yìí tó bá rí mú wọ́n lè ta run abẹ́ wọn àwọn politician Nàìjíríà olórí burúkú ni wọ́n gbogbo politician Africa ni torí pé ní ìsìn bí mo ṣe ń gbọ́ ní ìsìn wọ́n sọ pé àwọn politician Ghana náà àwọn lọ́ fi àyè gba ọmọ Yíbò tí mo fẹ́ fi wọ̀nyí ní ìsìn wọ́n tún ti ní pala wọ́n ní 50 acres of land ló rà ní Ghana ó ti dọba ń bẹ̀ ó ti ń dájọ́ ó ti ń ṣe bí ọba àwọn ọmọ Ghana ti fẹ́ lé báyìí ní ìsìn máa fi fídíò ẹ̀ wọ̀nyí o kẹ́ ẹ lè mọ̀ wípé ìgbéraga àwọn ọmọ Yíbò yìí ìfọwọ́lálẹ̀ wọn gbogbo ibi tó bá dé báyìí kọ́ máa dominate ni àfàwọn máa dominate gbogbo ibi tó bá dé ni àwọn ọmọ Yíbò bẹ́ẹ̀ ni báyìí máa kágídí borí bíi máṣínà aláfọwọ́yí nìyẹn tó máa kágídí borí bíi áńgà Yíbò wọn náà áńgà Yíbò ọmọ Yíbò náà kúkú ni wọ́n bẹ́ẹ̀ ni ẹ wá wo àwọn ọmọ Yíbò wọn tún ti bẹ̀rẹ̀ o wọ́n ti gbéṣẹ́ wọn dé Ghana o onísọ̀lẹ́nu ni wọ́n a ní kọ́ ti ẹ̀já pín ká máa lọ oníkálukú ló níwà títí àwa náà níwà títí wa lọ́wọ́ bọ́tọ́ ọmọ jẹ́jẹ́ làwa ọmọ Yorùbá ọmọlúàbí ni wà àwọn òǹdébì kan ká máa lalẹ̀ ń pé ká fẹ́ gbalẹ̀ mú nílẹ̀ lọ́wọ́ no Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ yẹn ìwà pẹ̀lẹ́ ló fi bí wà ìwà tútù ló fi bí wà bẹ́ẹ̀ ni àwọn ò kì í sọ̀wà nú gbogbo bí kíbi tá bá dé Ẹdúnjọbí Táíwò ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ ẹ ṣé àwọn ò kì í sọ̀wà nú gbogbo bí kíbi tá bá dé bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn ọmọ Yíbò ọmọ garagara wọn ti pọ̀ jù ìgbéraga wọn ti pọ̀ jù kán sáré wá owó yìí kán sáré rí owó pàjáwìrì ó pọ̀ jù fún wọn bẹ́ẹ̀ ni ẹ wá wò ní ìsìn wọ́n ti kóṣe lé wọn wọ́n ti kóṣe lé wọn ti kó dé iṣẹ́ lẹ́nìyàn òrù wọ́n dé ta o iṣẹ́ lẹ́nìyàn òrù wọ́n dé ta o ọmọ Yíbò alágídí kò tán yín àwí fún wọn tó o àwọn lọ ò gbà o kọ̀rọ̀ náà tó dẹ̀sìn o àwọn lọ ọ̀rọ̀ náà ti dẹ̀sìn mọ́ wọn lọ́wọ́ ẹ wá wò kó má dàbí pé mò ń parọ́ àwọn ọmọ Yíbò ni o ẹ wá wọn tún ti ń lé wọn ó gbòbí kíbi lọ́ọ́ ti máa lé wọn. Creeping up in Ghana, and every well-meaning Ghanaian will have to sit up and grant me your attention for just a few minutes, ladies and gentlemen. A man born in Nigeria who settled in Ghana some decades ago and over time became well-respected leader among his tribesmen has now set up a kingdom for himself in our country, ladies and gentlemen. He is an Igbo man bearing the title Eze Chukudi Ihenetu. I hope I'm saying it right. He has the title Eze in the Igbo Ghana, which translates King of Igbo people in Ghana. His tribesmen in Ghana crowned him this position and the title in 2012. And these are his images, ladies and gentlemen. A very fine gentleman whom we are told is married to a Ghanaian
And as a typical Ghanaian, ladies and gentlemen, I have no problem with that at all. But many people, including myself, will have a problem with anyone or any situation that has the potential to undermine our sovereignty as a republic. What has made our country livable for all people for many years is our hospitality towards one another and to foreigners, ladies and gentlemen. And that cannot be circumvented by any external tribe nor group of people. Ghana has a common chieftaincy practice of installing foreigners as development chiefs for the purpose of providing value to our local communities. This is a typical thing in Ghana. And hence, I thought what this man and his tribesmen were doing was something in line of that. Until, ladies and gentlemen, I read from an internet publication that they, and I mean the Igbo people, or he as a king in Ghana, has acquired acres of lands to build an Igbo town and establish an Igbo kingdom within Ghana. This is where I became disturbed, even though I'm yet to see any substantive evidence for this acquisition. That would be totally unacceptable, ladies and gentlemen. Fellow Ghanaians, I want to believe this is a falsified story. But if not, this is not something we should entertain or allow to continue. Ghana is a sovereign country alongside our kings and our chiefs. They are called kings and chiefs for historical reasons. They have fought and protected their lands and been the source of the unity of our people till this modern era. It is not a title given out of charity, ladies and gentlemen. There is a meaning and a story behind every stool or throne in Ghana. There is a story behind every stool, land, and family lineage that authenticates the royalty of our kings and chiefs. These institutions are not to be toyed with nor replicated in any shape or form, ladies and gentlemen. People have fought and died in the protection of their clans and tribes and lands in Ghana. It used to be our system of governance before the colonizers came in, and therefore should be respected whether by foreigners or locals, ladies and gentlemen. What is happening with this self-acclaimed king of Igbos in Ghana, if true, will be a direct infringement on our chieftaincy structure and the sovereignty of our country as a whole. This cannot happen in any other region outside of Accra, and even in Nigeria. Can this even happen in Ashanti region, ladies and gentlemen, or any of the northern regions? In fact, this shouldn't happen in any other country, and shouldn't happen for that matter in Ghana. The Igbo people, Brother Mishakura says king and true leadership Ganiolo in these Yede times of struggle Ekabo for an Igbo nation. That cannot be done in a strange land. What this man is trying to do in Ghana will undermine his own people's effort for freedom from Nigeria. And I don't think his intention is to create a kingdom here in Ghana and move his people along. If he indeed has the resources and the know-how to lead his people, this is the time to stand up strong for your people in Abia and Anambra and Ibonyi and Enugu and in Imo states in Nigeria. Biafra is at crossroads with the federal government of Nigeria, and we as Ghanaians don't want to meddle in that. To be crowned a king is not simply by an election. It must be tied to the lineage of your family, the land of your tribe or family, the historical achievements or significance of your family name in relation to the community you lead, ladies and gentlemen. You don't just blip on the radar in a community that has its own leadership structure and annex your throne to theirs, ladies and gentlemen. That is not how it's done, and doesn't make you a king nor a leader. And one reason we have to make this topical is because of how politicians relate with them. During the times of the formal government or the president, this man was seen, invited, and associated with the leadership of our country. And before the elections were held last year, he paid a visit to our current president. This is what he has used to gain for himself the popularity and the needed attention, ladies and gentlemen. But that's definitely not what Ghana needs at this time. We are not in need of more kings and chiefs, ladies and gentlemen. We have a diplomatic relationship with Nigeria, and that should be observed. The idea of our immigration officers inviting him and working with him is not going to be a healthy thing for Ghana and Nigeria's relationship in the long run. Ladies and gentlemen, we have to pay attention to all these.
Nigeria has a high commissioner in Ghana. He is the representation of Nigerian government in Ghana. He is the one to be consulted or engaged or whatever the issues may be. Ladies and gentlemen, we the people of Ghana must be vigilant with the happenings in our country. We have come a long way with our differences, and that shouldn't be undermined under any circumstance. Ladies and gentlemen, we welcome people from every part of Africa and the world to our country because that is who we are as a people. We are inherently peaceful people who just want to go about our business and live in peace with all men. We have what many African countries never had. We are one of the few African countries that has never experienced a civil war since independence, and we've had a stable democracy in the last 33 years. We have successfully seen the transition of political powers in that time frame, ladies and gentlemen, and we cannot be naive of the threats to these achievements. There is absolutely no need nor room for an Igbo king of Ghana or Yoruba king of Ghana or any sort of king on our land. How does it even work, ladies and gentlemen? Does it mean we will have to resort to him when an Igbo person is at loggerheads with our laws or not? That cannot be, because no Nigerian travels to Ghana or to any country on a passport issued by an Igbo state. It is Nigeria we deal with and should remain so until there is a country called Igbo. Nigeria is a friend and a strategic partner of Ghana, and that is how far it should go. A similar thing was happening in the Adan area in the Greater Accra region when a group of Lebanese people bought lands and wanted to build a Lebanese community that will prohibit Ghanaians from accessing, ladies and gentlemen. They likewise wanted a town and a system for themselves within Ghana. Could that ever happen in Lebanon or in Nigeria for Ghanaians under any circumstance? Ladies and gentlemen, let's be guided and not be naive. What then becomes of our originality should that happen on our soil? It is true that historically, the Ga tribe originated from an Igbo community in Nigeria, but those who actually migrated left for a reason and chose to stay and not return. They have since then installed their own kings and chiefs at this point and contributed significantly to our nation's building. The Ga tribe in Ghana live a completely different reality from the Igbos in Nigeria. Don't let the few overlapping cultural similarities confuse you. They've moved on, and we should leave it at that, ladies and gentlemen. Ghana has its own problems to deal with. Let everyone go and deal with their problems in their individual countries. Our chieftaincy problems are already a headache for us. We don't need more. And this is my message to the Igbo king in Ghana. Oga, we have welcomed you with an open arm and made your stay comfortable in Ghana. We have given you a home away from your home, something that should be respected. Don't start anything that will ruin this situation. You are a generous man who has helped many of our people in the community you live, and that's totally welcomed, Oga. And I understand you are doing this for the interest of your tribesmen in Ghana. That is totally welcome. But please be reminded and be guided that Ghana is not the designation for your kingdom. That will be in Nigeria. You are at liberty to live within the confines of our laws and borders for as long as you would want. But that should be it, Oga. Our politicians may make promises to you and grant you access to certain high-profile meetings in the country. But we, the people, will see you for the foreigner that you are. As it stands now, there is no indication in any official government publication or credible Ghanaian website or media that suggests that your stool has been gazetted in Ghana. Let's leave it at that, Oga, and let's allow for Ghana to continue to live in the peace that we have. Thank you for watching, and hope this video finds its way to him, and hope to catch you in the next one. If today is your first time here, make today the... Thank you. Ọmọ àlè ni wọ́n. Àwọn òpònú ayírádà afọ́fun gbé fún un. Amukun mẹ́kọ̀ọ́. Kò sí ọdún kì í ṣe gbogbo ọmọ Ìgbò ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Kì í ṣe àwọn míì wà tẹ́ pé wọ́n níwà rẹ̀lẹ̀, kì í ṣe gbogbo wọn. But most of them, ìgbéraga wọn pọ̀ jù. Ìgbéraga wọn pọ̀ jù. Gbogbo ibi tó bá débẹ̀ ẹ máa mọ̀ kàn débẹ̀ ni. Ẹ máa mọ̀ kàn débẹ̀ náà máa gapá báyìí, náà máa fọwọ́ lálẹ̀ fún yín ni.
ọmọ máa gbà ó lè gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ gan pàápàá ọmọ Yíbò ihun tó ọ̀dẹ̀ lè gbà nínú ìlú wọn òun lọ́mọ máa ṣe àbẹ́ẹ̀rí ó ra 50 acres of land sí Ghana ó rà síbẹ̀ ó wá kọ́ palace síbẹ̀ ó ti ń live bí ọba nígbà tó ẹ ti gbé fáwọn mo kà nínú átíkù kan wọn ló ti gbé fáwọn politician wọn ni àwọn politician abẹ yẹn wọn lọ láìkẹ burúkú wọn láìkẹ jà àwọn ọmọ ìlú gan lọ ó ń dájọ́ ó ní palace ń bẹ àwọn ọmọ Yíbò ibi tó bá dé báyìí torí ẹ̀ mo ṣe ń sọ pé ibi tó lọ ra lẹ̀ sí yẹn tí mo sọ́njọ́ sáwọ́dẹ yẹn ibi tó lọ ra lẹ̀ sí yẹn tó gbà wọn láyè bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ onílẹ̀ tó wà ń bẹ̀ àwọn ọmọ onílẹ̀ tó wà ń bẹ̀ pé ọmọ onínàkúnà ni wọ́n owó gidi lọ́gbà lọ́wọ́ àwọn ọmọ Yíbò yẹn bọ́ ṣe wà yẹn bẹ́ẹ̀ yẹn owó gidi lọ́gbà lọ́wọ́ wọn ẹ̀yìn ọlọ́wọ́ láàrin ọdún méjì gbogbo ti náwó yẹn tán ẹ máa rí tán máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ilẹ̀ tó ń tà ń gan kò gbé wọn anyway táwọn ọmọ Yíbò nìyẹn Baba Jaga ẹ jọ̀ọ́ ẹni tó bá mojú Baba Jaga kó sọ fún Baba Jaga kí Baba Jaga má fi nù wá àmọ́ jẹ Baba Jaga Baba Jaga Baba Jaga ẹbí ló mọ̀ pé yín tó bá mojú Baba Jaga kó sọ fún Baba Jaga Baba Jaga ẹ̀yin rán àwọn military pé kí wọ́n wá crunch àwọn separatists anyway point of correction àwọn ò ṣe separatists no self determination làwa ń jà fún self determination is our right and it's not a crime ẹ má dá wa papọ̀ mọ́ àwọn terrorists Baba Jaga ẹ má dá wa papọ̀ mọ́ àwọn terrorists Baba Jaga ti ń bá nǹkan mi bọ̀ o wọ́n ti ń bá nǹkan mi bọ̀ ẹ̀yin èèyàn o ẹ jẹ́ kí n kà kọ́ tí Baba Jaga ṣe fún yín wọ́n ti gbé wa ẹ̀rù ń báyìí Baba Jaga àṣẹ ẹ̀rù ń báyìí inú wa ti ẹ̀dùn àṣẹ ti ẹ̀mọ̀ pa yẹn exist àṣẹ Baba Jaga mọ̀ kò yóò bá yẹn exist àmọ̀ pé rí wa àrò bẹ́ẹ̀ rí wa ni ẹ dá wa lóhùn torí ibo yìí ti ń bọ̀ ara ń ta yín ẹ̀rù ń bà yín àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wo ibi tí koríko méjì bá ti jà ibi tí erin méjì bá ti jà báyìí koríko bẹ̀ ò ní gbérí mọ́ ni Ọlọ́run ẹ bá rí i pé bí amò ń dẹnu lórí Facebook o ẹ bá rí i pé bí amò ń dẹnu o ọmọ Yorùbá tàtijọ́ ti yàtọ̀ sí tìsín bẹ́ẹ̀ ni mo sọ fún yín Baba Jaga máa gbé wa sí gbogbo pépà káàkiri ẹ wọ Baba Jaga lélẹ́yìn máa kà fún yín ohun tí Baba Jaga kọ òun lélẹ́yìn ohun tí Baba Jaga ń kọ fún àwọn ọmọ Yorùbá Baba Jaga ẹ máa gbọ́ o Baba Jaga sọ yí pé ó ní òun lélẹ̀ Tinubu order military to crunch terrorists bandits separatists ṣáwa ni Baba Jaga ń pè ní separatists ṣáwa ló ń pè bẹ́ẹ̀ ẹ̀rù ń bà wọ́n ò lè dárúkọ ọmọ Yorùbá ò lè dárúkọ Yorùbá nation àwọn point of correction àwọn ò ṣe separatists ṣùgbọ́n a máa dá yín lóhùn wọ́n ní àìlèjà ní ìta bàbá mi ò débì báyìí wọ́n ní àìtọ́mọ́ ránṣẹ́ ni ọmọ wọn sọ pé gbowó kò lọ rà kàrà wá kájọ jẹ́ àmọ́ páwa lẹ̀ ń bá wí ẹ̀rù ń bà yín ni ẹ̀fẹ́ dárúkọ ọmọ Yorùbá nation ni àmọ́ àwọn náà mọ̀ òwe tọ́ni tọ́lọ́wé bá mọ̀ òwe ẹ̀ tọ́lọ́wé bá mọ̀ òwe ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ṣé báyìí ń sọ nìyẹn mi mọ̀ ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ ṣá ẹ jẹ́ ẹ má bá mi jọ̀ ń pọ̀ ìgbà míì àwọn òwe yẹn máa ń sá ẹ má bínú ẹ̀yin àgbààgbà tẹ bá wà bíbá pé mo pòwe o ọmọdé ò mẹ́kọ̀ọ́ jọ kó má ra lọ́wọ́ òwe má like láti máa pòwe ni ẹ má bínú tó lọ sọ pé ọmọdé ò gbọ́dọ̀ máa pòwe níwájú àgbàlagbà ẹ má bínú ṣùgbọ́n tí n bá ti ń ka náà tí n bá ti gẹ̀ẹ́tẹ̀ ẹ má bá mi jọ̀ pọ̀ mi ìmọ̀ náà dáadáa ṣùgbọ́n mo mọ nǹkan tí mo fẹ́ sọ mi nǹkan mọ́ bí mo ṣe máa sọ ni. so Baba Jaga òun ni yóò máa ká ọgbẹ́ fún yóò gbọ́ nǹkan tí Baba Jaga sọ àwọn ló ń bá wí o ṣùgbọ́n Baba Jaga ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú àwọn akọ́lẹ̀ ń bá wí àwọn akọ́lẹ̀ separatist torí self determination làwọn ń jà fún and self determination is not a crime it's our right and it's not a crime ilẹ̀ wa la fẹ́ gbà àgbàlẹ̀ onílẹ̀ àṣojú kòkòrò a fẹ́ gbalẹ̀ wa ni Yorùbá ni wá ìran Yorùbá ni wá kó tó di pé wọ́n wá amalgamate wa táwọn West kó tó wá amalgamate wa ní 1914 pẹ̀lú ojú kòkòrò wọn torí àwọn mineral resources torí àwọn ọrọ̀ ajé wa tán rí kó tó wá amalgamate wa papọ̀ mọ́ Yíbò àtàwùsá torí àwọn ọmọbi táwọn ọmọ àlè Fúlàní tó ti wá so orílẹ̀-èdè wa la fẹ́ padà sí àwọn tó dẹ̀ amalgamate wa lọ́lùgá tó dẹ̀ wá amalgamate wa ó sọ bẹ́ẹ̀ ó ní tí ìbágbé wa tí ò bá wọ̀ ó ní a lè pín after 100 years a dẹ̀ ti pé 100 years ní 2014 so à ń ṣe separatist ilẹ̀ wa la fẹ́ gbà Baba Jaga ẹ jẹ́ bá mi sẹ́ẹ̀dì kíní kan lọ́dọ̀ Baba Jaga tẹ́ bàbá mi sẹ́ẹ̀dì ẹ̀ bọ́lẹ̀ títorí kí wá sí Nàìjíríà kí wá bá yín ní Àbújá ń bẹ̀ yẹn à ń ṣe separatist Baba Jaga ẹ má pè wá ní separatist ẹ ti gbọ́ ẹ má pè wá bẹ́ẹ̀ à ń ṣe separatist Yorùbá nation ni wá ọmọ Yorùbá ni wá orílẹ̀-èdè ni Yorùbá ẹ má gbọ́ ọ̀kan tí Baba Jaga fẹ́ sọ ẹ̀rù ń bà yẹn yín ò sẹ́ pé ọmọ Yorùbá nation kí wá bá yín bí tẹ́ wá yẹn Baba Jaga sọ pé
President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists. Ṣáwa ni terrorists? Àwa tí ẹ̀kọ́ lẹ̀ ń bá bẹ̀ jẹ́ bá wa wí. To decisively confront terrorists, bandits, insurgents, and separatist agitators. Àwa kọ́ lẹ̀ ń bá wí. Àwa kọ́ lẹ̀ ń bá wí. Yorùbá nation làwa. Yòówó ń ṣe separatist agitator. President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists, bandits, insurgents, and separatist agitators. Only agitator threaten the nation unity and peace. And separatist agitators threaten the nation unity and peace. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé unity wà Nàìjíríà ni? Àbí mi ò ká dáadáa ni? Ìwọ máa kú kí ló ń ṣe? Ṣé peace wà Nàìjíríà ni? Àbí ẹ jẹ́ n tún kà ó bí mi gbóyìnbó dáadáa náà. Ọlọ́run mi gbóyìnbó. Mi gbọ́. Àbí ṣé nǹkan tó kọ́kọ́ ni? Only President Bola Tinubu has ordered the Nigeria Armed Force and Security Agency to decisively confront terrorists, bandits, insurgents, and separatist agitators threatening the nation unity and peace. Lẹ́nu yín bàbá Jaga ní Kwara ń bẹ̀ yẹn ní ìjẹta èèyàn 18 ló ṣe pa àwọn bandits tí wọ́n pa ní ìjẹta yẹn nìkan nu tẹ́ bá rí láti bíi 2 weeks ago tẹ́ bá wo gbogbo èèyàn tó ṣe pa ní Kwara yẹn wàláì wọ́n ti lé ní 300 gbogbo èèyàn tó ṣe pa ní Kwara yẹn bẹ́ẹ̀ ni wọ́n ti lé ní 300 ṣé peace wà nìyẹn? Bàbá Jaga ẹ̀dẹ̀ ń parọ́ ẹ̀yin olóṣèlú máa ń parọ́ náà ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú Nàìjíríà irọ́ yín times 100 ni. Peace wo ló wà Nàìjíríà tẹ́ ń sọ yí pé kí àwọn bandits àti pé kí ló tẹ̀ ṣe lè máa dà wá papọ̀ mọ́ bandits àwọn terrorists kí ló tẹ̀ ṣe lè máa dà wá papọ̀ mọ́ wọn. Bàbá Jaga kó padà sí yín lẹ́nu o bẹ́ẹ̀ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ sàgbàlagbà ṣùgbọ́n lè kó padà sí yín lẹ́nu kó padà sí yín lẹ́nu à ń ṣe bandits à ń ṣe terrorists ẹ má dà wá pọ̀ Yorùbá nation ni àwa self determination làwa ń jà fún orílẹ̀-èdè wa la fẹ́ gbà ilẹ̀ wa la fẹ́ gbà and self determination is our right and it's not a crime kì í ṣẹ̀ṣẹ̀ pa fẹ́ padà sí orílẹ̀-èdè wa ẹ má dà wá papọ̀ unity wo ló wà Nàìjíríà peace wo ló wà Nàìjíríà tí Bàbá Jaga sọ pé àwọn kí ṣe bí àwọn bandits ni mélòó lẹ sí ìrìnpa nínú àwọn bandits tẹ wá dà pọ̀ àwọn akọ́lẹ̀ ń bá wíṣá kó padà sí lẹ́nu bàbá anyway only delivering the president's message at the grand final of the 2025 Nigeria Army Day celebration held on Sunday at Muritala Square, Kaduna on Sunday. Vice President Shettima declared that the military had the full backing of the presidency to act without fear or hesitating. Ó ti ya wèrè Shettima olórí burúkú ọmọ àlè ọmọ òfò ọmọ rádaràda olóṣì ọ̀gá àwọn bandits ọ̀gá àwọn terrorists ṣé bí wọn náà wà lára àwọn nígbà tó wà ní gọ́vnà ṣé bí wọn náà wà lára àwọn tó kó wọlé tẹ́ fi disturb ìjọba Jonathan kò ní dáa fún ẹ ò ní ṣoríire bí tó bá wà Shettima ò ní ṣoríire ìwọ máa ń ṣàǹfààní ọmọ àlè ọmọ burúkú yìí Shettima wọ́n ni mo ń bá wí Kazeem Shettima ọmọ òṣì only delivering the president message at the grand final of the 2025 Nigeria Army Day celebration held on Sunday at Muritala Square, Kaduna on Sunday. Vice President Shettima declared that the military had the full backing of the presidency to act without fear or hesitation. Only to the officer and soldier of Nigeria Army, I say this with absolutely clarity. The time to rise is now. Olórí burúkú ara yín kò ní dá fún ọgbẹ̀yìn politician Nàìjíríà nígbà láti ọdún táwọn bandits tó ti ń pa àwọn èèyàn time to rise kò ń ṣe now nígbà yẹn o time to rise kò ń ṣe now nígbà yẹn o anyway ẹ bá wa wí torí ẹ dárúkọ Yorùbá nation àwọn òde ń ṣe separatist no àwọn ò ń ṣe èmi kàn fẹ́ dá yín lóhùn ni torí ẹ bá wa wí ẹ̀rù ń bà yín àwa kọ́lẹ̀ ń bá wí. Only to the officer and soldier of the Nigeria Army, I say this with absolutely clarity. The time to rise is now. Okay. You have my full authorization and the trust of the Nigerian people to confront and defeat those who seek to undermine our nation. Nation olórí burúkú wo ni? Nation ta ló undermine nation olórí burúkú tẹ́ gbé sílẹ̀? Nation ṣì nation òfò. Nation tó ti dá ayé ẹ̀ ti bàjẹ́. Nation tó ti wó lulẹ̀. Nation tí dá ayé ò lè tò mọ́. Nation tó ti táfúká tó ti rí yamayama. Nàìjíríà ṣé ìlú ni Nàìjíríà yẹn ni? Ẹ ti ya wèrè.
ẹ ti ya wèrè àti Shettima o àti ọ̀gá ètò ràn àtẹ̀yìn military tó jẹ́ pé ọmọ orogun ní Yorùbá nation self-determination movement is different to bandit. Bẹ́ẹ̀ni, all different bandit terrorists. That is why we send you a letter. Yes, that is why we send you a letter and a letter to number 10 Downing Street. Bẹ́ẹ̀ni, ẹ má dá wọn lóhùn. Ayàtọ̀ àwọn òṣìṣẹ́ separatist Yorùbá nation la wà. Wàláì, Yorùbá nation ni wà. Ẹ wá ń kà àmọ́ separatist. Kí ló dé tẹ́ ṣe kó àpapọ̀ bá Jaga? Ṣé àbí tẹ̀ bá ọmọ àlè ní Shettima yẹn? Ìkírókè mi àti Shettima ọmọ Fúlàní kí n tẹ̀mí àti ẹ̀. Bàbá Jaga, kí ló tẹ́ ṣe kó àpapọ̀ mọ́ terrorist? Àwọn ò ṣe terrorist o. Àwọn ò kì í ṣe terrorist bẹ́ẹ̀ ni. Ẹ̀yin military, ẹ má joyè ọmọ orogun tó rán níṣẹ́ tó torí bomi gbóná o. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ṣọ́ọ̀ṣì fún ọmọ Yorùbá nation. Oh my God. Ẹ rò bọ́ ọmọ Yorùbá nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wá ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ o. Àwọn ò ṣe terrorist. Ilẹ̀ wa làwa fẹ́ gbà. Àgbà ló nílẹ̀. Self-determination is our right and it's not a crime. Ṣé ti gbọ́? Commit crime now. Commit crime. A fẹ́ gba ilẹ̀ wa ni. A ti expire, Nàìjíríà ti expire. Orílẹ̀-èdè wa la fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè wa, èdè wa ni, èdè wa, orílẹ̀-èdè wa là ń jà fún. Àṣà kan, ìṣe kan. Ṣé mo lè jẹ́ fúrámàdédè táwọn Fúlàní jẹ ni? Ṣé mo lè jẹ́ ukọ́bi? Tí n bá jẹ́ ukọ́bi mo kàn jẹ́ náà ni for fun ni kò ń ṣe oúnjẹ ìlú mi. Ṣé mo lè jẹ́ oúnjẹ Haúsá ni ń tán jẹ túó? Ṣé mo lè jẹ́ ni? Tó tí bá jẹ́ náà mo kàn kọ́pì ẹ̀ náà ni kì í ṣe oúnjẹ mi. Bọ́tà ò ń ṣe oúnjẹ ọ̀bọ. Ìyá mi ò fi kọ́ mi. Bẹ́ẹ̀ ni, ìlú tí mo wà yìí gan Irish food wọn. Ṣàṣàlẹ̀ tí mo lè jẹ́ bẹ̀ pẹ̀lú pé mo ti pẹ́ ń bẹ̀ náà. Tó bá débi iṣẹ́ tó bá gbé síwájú mi bàbá ní ẹjọ́ tó lọ́nà bọ́tà ò ń ṣe oúnjẹ ọ̀bọ. Ìyá mi ò fi kọ́ mi nígbà tí ò ń ṣe yán, tí ò ń ṣọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùsí. Dédé wà ń bẹ̀. Táyé tí ṣáwá àgbódò pọ̀nmọ́ wọ́n tẹ̀ ti lè jẹ́ ní ọdún ká má jẹ pọ̀nmọ́ ẹja kíká bọ̀kọ̀tọ̀ ejò gbogbo ẹ̀ lóríṣiríṣi ajá gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ mi ń jẹjọ mi ń jájá o mi ò ṣeré bẹ́ẹ̀ ni tí gbogbo ẹ̀ wà nínú ẹ̀fọ́ ríro yẹn tó ẹ̀fọ́ tó máa gbéyàn mì tíyàn gan máa pòórá mọ́ bẹ́ẹ̀ àìṣe kankan náà àwa àti Yíbò Haúsá Fúlàní à ń ṣe ìkankan náà orílẹ̀-èdè wa la fẹ́ gbà orílẹ̀-èdè wa là ń jà fún ẹjọ́ tó lọ lọ́run ẹ má ṣe wèrè o ẹ má ṣe wèrè kí wèrè má ṣe yín Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ẹ má ṣe wèrè rárá kí gbogbo ẹ má di yán pẹpẹ skata iṣu ata yan iṣu ata yan ẹ má ṣe wèrè kí gbogbo ẹ má lọ di yán pẹpẹ skata bàbá Tinubu ẹ ṣe lè má pọ̀ ní separatist Yorùbá nation ni wá ọmọ Yorùbá ni wá Yorùbá land la fẹ́ gbà orílẹ̀-èdè wa ni àgbàlẹ̀ onílẹ̀ ẹ wo bàbá Tinubu ṣe ní bàbá tó bá ní kọ́ ọmọ òun máa sùn ni bàbá náà ní fojú korun bẹ́ẹ̀ ni bàbá tó bá ní kọ́ ọmọ òun máa sùn bàbá náà ní fojú korun tí àwọn mílítírì tó bá ṣe wèrè fún àwọn ọmọ Yorùbá kankan bẹ́ẹ̀ ni tó bá ṣe wèrè fún ọmọ gbogbo kò sígbà tá a ti ń lọ sórí M1 ṣé bàbá Professor Banji Akintoye lọ sọ pé ká máa ṣe ní jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tẹ́lẹ̀ pé àwọn ò fẹ́ tàjẹ̀ sílẹ̀ báwọn ò fẹ́ tàjẹ̀ sílẹ̀ tó bá bí aláya ọkùnrin máa pọ́pọ́ yà lákù yá àti president o àti vice president o àtẹ̀yìn military o tó bá bí ìdá ìṣe kankan fún àwọn ọmọ Yorùbá nation tó bá jáde ẹ̀ ní sóríire a jẹ́ pé ibi tá fẹ́ gbóbi sí obì tí lálẹ́ wú bẹ́ẹ̀ náà ni ibi tá fẹ́ gbóbi sí obì tí lálẹ́ wú bẹ́ẹ̀ ni ẹ̀ ní ṣáwọn tó jẹ gbogbo ní ṣáwọn tó jẹ ẹ̀yin wèrè yìí ẹ̀ dúró ṣé ìjọba ológun la wà ní ṣé ìjọba ológun là ń ṣe ní Nàìjíríà ni bàbá Jaga ṣé ìjọba ológun là ń ṣe tẹ́ ṣe ń fi military halẹ̀ mọ́ wa kí ló dé ẹ wo ẹ náà bèrè tó bẹ́ẹ̀ yẹn wàláì ẹ náà bèrè tó bẹ́ẹ̀ ó kù díẹ̀ fún yín kí ló dé kí ló dé ṣe halẹ̀ mọ́ wa kí ló dé ṣe halẹ̀ mọ́ tẹ́ ṣe ẹ tẹ̀ dùn náà kí lè fẹ́ fi ókè ẹ halẹ̀ mọ́ wa kí lè fẹ́ ṣe fún wa kí lè fi halẹ̀ mọ́ wa ẹ sọ kí lè fi halẹ̀ mọ́ wa ìbọn àǹsó ìbọn àti kí tún wà ní ìbọn tear gas ó dé jì kí ló tún wà lẹ́yìn àbí gbàm lẹ́fẹ́ sọ́lẹ̀ ọmọ tó ní kí bàbá tó ní kí ọmọ wọn máa sùn ni bàbá náà ní fojú korun wọ́n ní ọ̀run ń wó bọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan àáfà tó níyàn máa mú ni ọmọ tí ẹ̀ náà ní jẹ́ tíra wàláì tẹ́ ẹ bá sọ gbàm kan gbàm lọ́nà igba adúnlé gbogbo yín politician yẹn pátápátá bẹ́ẹ̀ ni ojúfojú ẹ̀jẹ̀fẹ́ jẹ̀ láwà báyìí nísìn ẹ̀rọ bíi tẹ̀sí ní ẹ̀sà tẹ́mú jẹ ni ṣé yá wèrè mọ́ tilẹ̀ ni
ṣé ìyàwó ta lè fẹ́ máa halẹ̀ mọ́ tá bá ń ṣe ìjọba ológun àwọn mọ̀ pé ìjọba ológun la wà á sí nínú ìjọba ológun ẹni tó bá ti sọ̀rọ̀ tó bá ti criticize ìjọba bàbá Tinubu ẹni kí military lọ gbé ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan tí ò dáa tó bá ṣe pé bí ń pa wọ́n ẹni kí military lọ gbé bí ọmọ kan tó sọ̀rọ̀ ní táìgbà kan ọmọ school ọmọ NYSC kan tó sọ̀rọ̀ nígbà yẹn tó sọ pé ẹ̀yin wọn mi mọ̀ bí ẹ̀yin máa rántí tó sọ pé ẹ̀yin wọn pé kinní kan tó sọ pé ìjọba bàbá Tinubu pé ìjọba yẹn wà terrible tí ìkan nínú àwọn lecturer wọn tó fi sọ pé kó gbẹnu ẹ̀ sọ̀n pé kó gbé péjì yẹn wálẹ̀ ṣé mo pé gbogbo gbà yẹn torí pé akéyìn mọ́ wọn rò bí wọ́n jẹ́ kọ́rọ̀ ẹ̀ die down ṣé mo pé mo kà á ní last week mo kà á ní online ní last week bí a lórí punch bí a lórí nǹkan kan ni màá gbé wá ṣé mo pé ọmọ yẹn wọ́n fọmọ yẹn punishment wọ́n padà fọmọ yẹn ní punishment torí pé ọmọ yẹn sọ̀rọ̀ ó sọ máìdí ẹ̀ jáde ọmọ sọ pé iye tóun gbà kò tó ra òun ò lè jẹ nǹkan tó wù òun mi mọ̀ bí àgbẹ̀ yín ṣèrántí ó sọ pé iye tóun gbà kò tóun wọ́n fẹ́ bẹ́ẹ̀ ni olórí burúkú ni bàbá yẹn bàbá òṣì ni ọmọ yẹn sọ máìdí ẹ̀yìn ó tún lè sọ̀rọ̀ ọmọ ni ṣé àwọn kan ti padà fọmọ yẹn punishment gbogbo àwọn ẹgbẹ́ tó yẹ kó finish school ní bí ó ṣàfi 2 months kún time tó máa fi parí ọlọ́wọ́n ọba o nàìjíríà ẹ lè oppress èèyàn bó ṣe ń oppress èèyàn o èdè ń oppress wa ẹ̀ ń harass wa ẹ̀ ń play lórí intelligence oh my god ẹ̀yin accessibility wa kí ló dé nàìjíríà gbogbo politician tẹ́ bá ti ń jíbẹ̀ mọ́ nàìjíríà ni ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ tálálẹ́ bá ní kó dáa fún yín tọ́lọ́sàn bá ní kó dáa fún yín alálẹ́ máa yẹ ẹni játijàti rédèrè ló máa gbẹ̀yìn ayé ẹ̀yin politician nàìjíríà ọlọ́run oh my god mi gbọ́dọ̀ sọ pé bínú ṣe ẹ jẹ́ kí n cool down torí olórí burúkú ni wọ́n ọlọ́run bàbá wa Professor Banji Akintoye bàbá àgbàlagbà bàbá Professor Banji Akintoye ẹ jọ̀ọ́ sà ẹ wò ẹ pẹ́ fún wa ẹ pẹ́ láyé ojú yín ò ní rí bi ẹ̀yin lẹ máa kó wa délẹ̀ lérí àtẹ̀yìn àti Sunday Adéníyì Adéyẹmọ Ògbówó ṣá owó bàbá dami ẹkùn ọkọ Fúlàní ẹkùn ọkọ Nigeria government ẹkùn ọkọ Buhari náà gbọ̀nàgbọ̀n Buhari ọlọ́run gbùngbùn bí ọ̀pá rèké Buhari bàbá màálù ẹ máa kó wa délẹ̀ lérí bẹ́ẹ̀ ni bàbá Professor Banji Akintoye ẹ jọ̀ọ́ sà ẹ bá wa jáde ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má ní pé arọ yín ṣẹ́ mo ń gbẹ́nu àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ni ẹ jọ̀ọ́ sà ẹ bá wa jáde ẹ jọ̀ọ́ ẹ bá wa jáde kẹ́ni kí bàbá Jaga dá padà ọ̀rọ̀ tí bàbá Jaga sọ yẹn ní kó dá padà ẹ ní kó dá padà sẹ́nu wọn dá padà owó bàbá Ìjẹ̀bú kó má pè wá ní separatist mọ́ Yorùbá nation self determination làwa ń jà fún ẹ jọ̀ọ́ bàbá Professor Banji Akintoye ẹ bá wa jáde bẹ́ẹ̀ ni ẹni kí bàbá Jaga dá ọ̀rọ̀ yẹn padà kó má fi nù wá mọ́ jẹ bẹ́ẹ̀ ni kó má pè wá lórúkọ tí a jẹ́ kó má dá àpapọ̀ máwọn bandits kó má dá àpapọ̀ máwọn terrorists torí pé láti ìgbà tí ẹ ti ń kó wa jẹ láti ìgbà tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ògbówó ṣàwó baba dami láti ìgbà tó ti ń kó wa jẹ àpàyàn kankan ní Nàìjíríà rí àpàyàn kankan tá a ti ń ṣe rálì àpàyàn kankan rí Nigeria government ló tún pa nínú wa Nigeria government ló tún rán àwọn military wọn wípé kó máa wá pa wá àpàyàn kankan rí so kó má dá àpapọ̀ mọ́ terrorist à ń ṣe bandits ìwà pẹ̀lẹ́ ní Professor Banji Akintoye fi sọ pé ká máa ṣe ìrìn àjò wa kó má dá wa papọ̀ a yàtọ̀ síra wa àdàlúrú ẹ jọ̀ọ́ bàbá Professor Banji Akintoye kábíyèsí bàbá àgbàlagbà ẹ jọ̀ọ́ sà ẹni kí bàbá Jaga kó dá padà o kó má kó papọ̀ mọ́ terrorist o à ń ṣe terrorist ṣe ti gbọ́ ẹ dẹ̀ fojú tẹ́ńbẹ́lẹ́ wọ ọmọ Yorùbá ọlọ́run ọba o ẹ dẹ̀ fojú tẹ́ńbẹ́lẹ́ wọ ọmọ Yorùbá ẹ wo bàbá Jaga ó pọ̀ fún wàrísì wa o ó pọ̀ fún wàrísì wa ó pọ̀ fún wàrísì wa ó pọ̀ ńlẹ̀ bí yanrì ẹ má fojú di wa wàláì ẹ má fojú ṣé ẹ mọ bí David bóyá fojú di Goliath bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe máa jẹ́ Ọlọ́run máa fi ọ̀rọ̀ Yorùbá nation máa fi yà yín lẹ́nu ni ẹ̀yin ẹ wo ẹ̀wọ̀n Israel nísìnyí tó ń fojú di Iran ẹ obìnrin ṣe ń pa wọn pàkúpà lóòótọ́ àwọn náà ń pa wọn ẹ obìnrin ṣe ń pa wọn pàkúpà bàbá Jaga ẹ má fojú jọ ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ wo àwọn la máa borí Nigeria government àwọn la máa borí Nigeria ọmọ Yorùbá ló máa ṣẹ́gun Nigeria bẹ́ẹ̀ ni a máa borí yín kí ló dé ìkànnì ẹ má dà papọ̀ inú ti ẹ̀bí nígbà tí mo gbọ́rọ̀ yẹn ó ń dà papọ̀ ẹ wo ẹ má jẹ́ ká máa jẹ mọ́sàlẹ̀ tẹ́tí mọ́ ẹ má jẹ́ ká máa jẹ mọ́sàlẹ̀ tẹ́tí mọ́ títa ríro là ń kọlà
tó bá jiná tán ẹwà ló ń dà àjẹmọ́ta mọ́sà létí tí mọ́ bẹ́ẹ̀ ni everywhere shut down bẹ́ẹ̀ ni everywhere shut down kọ́lọ́kọ́ máa lọ sóko kọ́lọ́dọ̀ máa lọ sódò ká fèsì fíẹ̀ wa everywhere shut down ká má jẹ mọ́sà létí mọ́ èwo ni olórí burúkú àwọn wèrè torí campaign wọn ti ń bọ̀ campaign wọn tó ti fẹ́ máa campaign wọ́n fẹ́ máa halẹ̀ mọ́ wa wọ́n fẹ́ máa kọ́yà já wa wọ́n fẹ́ máa fi military ralẹ̀ mọ́ wa ó jùbọ́ tí military tó fẹ́ yìn lọ ni àbí kò ní dáa fún wọn ni kò ní dáa fẹ́yìn àtàwọn military yín ó jùbọ́ tó fẹ́ yìn lọ ni ìyá dẹ̀ ń já àwọn náà olórí burúkú kọ́ máa bọ̀ ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá kí ló dé àwọn separatist àwọn bandit àwọn terrorist ẹ̀jẹ̀ àwèrè mọ́ tilẹ̀ náà àwọn wo ni terrorist àwọn ò ń ṣe terrorist o bàbá professor Banji Akintoye bàbá àgbàlagbà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa jáde kẹsàn-án bàbá Tinubu kó da padà owó bàbá Jẹ̀bú kó padà sí wọn lẹ́nu níbi tó ti bù kán fi lẹ̀ mọ́bẹ̀ kán má káà papọ̀ self determination là ń jà fún ilẹ̀ wa la fẹ́ jà ilẹ̀ wa la fẹ́ gbà ilẹ̀ wa là ń jà fún kí ló ń bọ̀ lókè tilẹ̀ ò gbà ẹ bá gbé wá gbígbóná àárọ̀ máa gbé fún yín gbígbóná ni ẹ ti ya wèrè ni kí ló dé ẹ dẹ̀ máa halẹ̀ mọ́ wa ẹ wò ó dàbí pa àná àsìkò tá a bá lọ sórí ẹmu àlélẹ́ ìbáyìí nísìn ó dàbí pa àsìkò tá a bá lọ sórí ẹmu àlélẹ́ yẹn ní máa kú ẹni máa kú ló máa kú bẹ́ẹ̀ ni ẹ̀yin ogun nílùú ń dá àìtẹ́yìn kálà ń fọwọ́ bò ẹ̀yin ogun nílùú ń dá bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ ti sọ náà bàbá Awólọ́wọ̀ sọ wípé wọ́n ní tó bá tásìkò wọ́n ní àwa mẹ̀kúnnù àwa la máa gbára wa sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ àsìkò náà ti tó nígbà táwọn ò bá wá ṣe é nìsín ṣé àwọn ọmọ jẹ́nsì tó jẹ́ pé àwọn yẹn ẹ lọ wọn lórí TikTok wọ́n pọ̀ ń bẹ̀ ẹ lọ sórí Instagram wọ́n pọ̀ ń bẹ̀ orí YouTube wọ́n pọ̀ ń bẹ̀ orí Facebook wọ́n ti àwọn ọmọ jẹ́nsì yóò tẹ̀ fi sábà lo Facebook náà but orí TikTok wọ́n ya pian síbẹ̀ ni àwọn èyí tó yẹ pé wọ́n ti kó gbogbo ọpọlọ wọn lọ wọ́n ti fi ìṣẹ́ kó gbogbo ọpọlọ wọn lọ èyí tó náwó ni wọ́n náwó sí ni èyí tó kùṣẹ́ ń kùṣẹ́ sí ni wọ́n máa tó máa káàkiri báwọn máa tó máa rìn bí ìgbóná bí áńgẹ́lì tó miss flight ọmọ lórí íńtánẹ́ẹ̀tì ẹjọ́ my father die I want to bury my father can you give me 5,000 can you give me 20,000 I need 2,000 I need kinní kan pọ̀ ó ti fìyà jẹ́lé ayé wọn wọn ò lórí tó ń rò mọ́ kò sọpọ́lọ́ kankan lórí wọn mọ́ sáwọn ìlà táwọn ò bá jáde sáwọn ìlà sọ pé láfẹ́ sọ pé kàn jà nígbà táwọn bàbá wa tán ti kó wọn láyà jẹ bó ṣe kó àwọn bàbá wa ti àwọn ìyá wa láyà jẹ náà lélẹ́yìí bó ṣe kó wọn láyà jẹ ni àti ẹ̀gbọ́n pé táìgbà wọn yẹn táìgbà ti tiwọn kò sí íńtánẹ́ẹ̀tì báyìí íńtánẹ́ẹ̀tì ló tún táṣìírí wọn báyìí bẹ́ẹ̀ ni àwa náà ni o àwa báyìí àwa yìí láti 50 lọ sókè òkè ẹ jẹ́ kí n káwọn ọmọ láti bí àwọn ọmọ 40 ẹ lè lẹ́bíyá lọ ti 40 50 60 àwa tá a máa jà náà lélẹ̀ báyìí nísìn torí àwọn tó wà lẹ́yìn yẹn àwọn èèyàn ò gbọ́ nǹkan kan gbogbo ọpọlọ wọn báyìí ṣíṣà ni Colorado gbogbo nǹkan tó ń fà yẹn kò so àwa yìí náà la máa jà ẹ wá fẹ́ máa kọ́ wa láyà jẹ ẹ ajá ẹgbẹ́ ń bí gbo ẹ fẹ́ máa kọ́ wa láyà jẹ ẹ jọ nítorí Ọlọ́run ọmọ táyà bá bí àyà ló máa jọ ọ̀ká bímọ ọ̀lẹ̀ òbòrò ni àwa tẹ bí lélẹ́yìí manufacturer ní baba Jaga àwa àwọn nǹkan tẹ produce lélẹ́yìí àwa lè produce ọmọ táyà bá bí àyà ló máa jọ wọ́n ní bọ́mọ òjọ òwe yẹn mo fẹ́ bọ́mọ òjọ kìíní kan àjọ bọ́mọ òjọ bàbá àjọ ìyá bọ́mọ òjọ kìíní kan àjọ kíjí pàṣá ayé ọwọ́ yín náà láti bá baba Jaga ẹwọ́ yín láti bá ṣẹ́yìn náà ṣerú ẹ̀rí ni ẹ ti ṣerú ẹ̀ nínú ọwọ́ yín láti bá ìjọ torí Ọlọ́run kí ni ṣebí ní 1999 ibẹ̀ yìí náà sọ ohun lélẹ́yìn náà ní 1997 ni 1997 ohun lélẹ́yìn náà baba Jaga lélẹ́yìn 1997 internet will never forget ohun lélẹ́yìn ẹ wò ní 1997 baba Tinubu ohun lélẹ́yìn ní 1997 baba Tinubu nìyẹn ní 1997 tó ní I don't believe in one Nigeria 1997 òun ni baba Tinubu nìyẹn ṣe ti rí wọn baba Tinubu nìyẹn ní 1997 wọ́n sọ pé I don't believe in one Nigeria Tinubu I don't believe in one Nigeria say Tinubu throwback 1997 politicians are like chameleon they can never be stable with their word onírọ́ ni wọ́n parọ́ kú be it Tinubu become the president or someone else
all we ask for is equality and dividends of democracy. bẹ́ẹ̀ ni chameleon ni wọ́n, ọ̀rọ̀ ẹnu wọn máa ń change ní onírọ́ ni wọ́n. ṣebí nígbà yẹn wọn ò tí ì tẹ̀kú dání, wọn ò tí ì máa pọ́n nǹkan là. ṣebí nígbà yẹn tí Abacha tó fẹ́ pa wọ́n, pátá kan bọ́ksà kan lọ́ fi ságbọ̀nà Kútọ́nù lọ tó fi sá lọ ìlú òyìnbó nígbà yẹn. nígbà tó ní Abacha kú lọ wálé, lọ wá sílé, lọ wá jẹ gọ́vnà. nígbà tó jẹ gọ́vnà tán tó ṣàṣe kọ̀nàkọ́nà mọ̀ kó wà kàn nìgan, báyẹn wà kàn nìgan, ó smart tó gbárí, ó wà kàn nìgan. bẹ́ẹ̀ ni gbogbo kọ̀nàkọ́nà tó ṣe tí àwọn àgbààgbà tó lọ bá nílẹ̀ Yorùbá tó fi wọ́n jẹ gọ́vnà, gbogbo àwọn àgbààgbà yẹn náà lọ tún padà kẹ̀yìn sí. lóòótọ́ náà oníjẹkújẹ làwọn àgbààgbà yẹn náà, àwọn Afẹ́nifẹ́re bí tó ń pera wọn láfẹ́nifẹ́re, oníjẹkújẹ làwọn yẹn náà. ohun tó dá fún wọn, ohun tó dá ní Tinubu ṣe fún wọn yẹn náà. bẹ́ẹ̀ ni tó fi wá síbẹ̀, ẹ wá mú Chief Sunday Adéníyì yẹn mọ̀ gbowó ṣá. ihun tí Chief Sunday ń ṣe owó yín náà láti bà. ẹ̀yin kan ti sọ tẹ́lẹ̀ náà, ẹ ṣe rally, ẹ ṣe protest náà, ẹni yóò bá lè dá dúró, ẹni a lè dá ṣèjọba ara wa, ẹni a lè dá ní state police. kí wàá ní nǹkan tí Chief Sunday Igboho ṣe tí bàbá màálù tó fi lé wọn sẹ́yìn odi, tó fẹ́ pa wọ́n tọ́lọ́run pa wọ́n, tó fi lé wọn sẹ́yìn odi. tẹ́yìn náà tún débẹ̀ tẹ́ sọjú nù, tẹ́ fọ̀pá rìn, tẹ́ ṣe bí pẹ́ rí pé Chief Sunday Igboho wà ní lẹ́yìn odi. ẹ wo tí Chief Sunday Igboho bá máa wọ Nàìjíríà yẹn, red carpet la máa tẹ́ wọbẹ̀ fún wọn, ojú máa tì yín. bẹ́ẹ̀ ni red carpet pẹ̀lú jó pẹ̀lú lúlù lọ́ máa fi wọ Nàìjíríà yẹn. ṣé bẹ́ẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ tẹ́yìn náà fi sá lọ, àbí bẹ́ẹ̀ kọ́? tẹ́ wá wọbẹ̀ báyìí ní tẹ́ sọjú nù, ẹ ti mọ̀ pé ẹ̀yin náà mọ ẹ mọ Ìgbòho ṣá, owó bàbá dámì, Ìgbòho ṣá, owó bàbá dámì. àwa ò ní ìbọn, a ní ìhun tó dùn bọ́ lọ. ọmọ Ìgbòho dà, àwa rèé, àwa rèé, ọmọ Ìgbòho dà, àwa rèé, àwa rèé, ọmọ Ìgbòho dà, àwa rèé, àwa rèé. ẹ̀rù báyìí ẹ ti mọ̀ náà, ẹ mọ̀ pé tó bá ṣe hẹ́ báyìí ẹ máa tọ̀ sára jìnnìjìnnì máa bá yín ni. ẹ̀yin náà mọ̀ Ìgbòho, ẹ mọ̀ Ìgbòho ṣá. bẹ́ẹ̀ ni ẹ̀rù wa ń bá yẹn, ẹ̀fẹ́ kó wálé, ó máa wọ ilé yẹn, á máa gba ilé wa, gbogbo oúnjẹ ti tọ́ Ọlọ́run. bẹ́ẹ̀ ni mi ò lè rí Ọlọ́run ló máa gbà fún wa, torí ilẹ̀ wa ni àgbàlẹ̀ onílẹ̀, ilẹ̀ wa ni àgbàlẹ̀ onílẹ̀. kí ló dé? ìkànnì ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ báyẹn ká bẹ̀rù, wọ́n halẹ̀ ni. ẹ jẹ́ ká fèsì fíẹ̀ wa, ẹ jẹ́ ká fèsì fíẹ̀ wa, kò sí nǹkan kan. àwọn tá à ń bẹ̀rù, àwọn náà ń bẹ̀rù wa. ẹ mọ̀ ni àwọn tá à ń bẹ̀rù, àwọn gan ń bẹ̀rù wa. bàbá wa lọ́wọ́dẹ ti sọ bẹ́ẹ̀ náà pé tó bá tásìkò àwọn fúnra la máa gbára wa sílẹ̀. àsìkò yẹn náà lélẹ́yìí o. ẹ wo ìtọ̀sẹ̀ ló náà yọ, ṣé báyìí sọ nìyẹn? ìtọ̀sẹ̀ ló náà yọ. ìtọ̀sẹ̀ ló náà yọ, bàbá ọmọ ló nà ọmọ. ìtọ̀sẹ̀ ló náà yọ, bàbá ọmọ ló nà ọmọ. ilẹ̀ wa ni adé máa gbà ní, a máa gbà ní àlọ́ sórí ilẹ̀ onílẹ̀, ìrọ̀lẹ́ pa, a máa gbálẹ̀ wa ní. ẹ ò lè dẹ́rù bà wá, ẹ̀yin àti tani àti tani, àwọn ò lè dẹ́rù bà, àwọn wo ni? ogun Nàìjíríà ò ní borí ọmọ Yorùbá, àwọn la máa borí yín, àwọn la máa borí ẹ̀yin ọmọ, ẹ̀yin politician orí burúkú, ẹ̀yin ajẹgúdújẹrá, ẹ̀yin oníranù yìí, ẹ̀yin oníranù amukun mẹ́kọ̀ọ́ òpònú ayírádà, ẹ̀yin afọ́fúngbẹ́fun mu politician Nàìjíríà yìí. àṣeyọrí lọmọ Yorùbá máa ṣe, ẹni borí wa, ẹ̀yin òpònú ayírádà yìí, onífun kan bíi tejò, agbẹ́fun kọrùn, onífun rádaràdà. àwọn la máa borí yín. ẹ má halẹ̀ mọ́ bàbá Tinubu, ẹ dá padà. àwọn òṣè separatist Yorùbá ni wọ́n mọ, Yorùbá ni wá. ìhun tẹ̀dẹ̀ ìṣẹ́wọ́ yín náà láti bá a. àgbàwọ̀ búra láwùjọ béwé ò ṣe ọ́, ẹ rántí ọjọ́ àná ò tẹ́ dàbí irú wa. ẹ̀yin náà ti ṣerú ẹ̀rọ ọwọ́ yín láti bá a. kí ló dé? apani tí ò fẹ́ kọ́múdà kọjá lórí òun nìyí. ìhun tẹ́ ti ṣe wàá fẹ́ kéèyàn ṣe fún yín. kábọ̀ nítorí àwọn òṣè lọ́nà tẹ́yìn fi ṣe, ilẹ̀ tiwa làwa fẹ́ gbà, torí ẹ̀ ṣe dáadáa fún wa. kò sí iná, kò sómi, kò síṣẹ́, títí ò da, ọ̀nà ò da, epo wọn, kò sí nǹkankan. ẹ ṣí bọ́dà mọ́ wa, ẹ dẹ̀ ṣí bọ́dà nọ́ọ̀sì, ẹ ṣí bọ́dà ilẹ̀ Yorùbá, ẹ ṣí bọ́dà nọ́ọ̀sì. kí ló dé? kí ló dé? ẹ dẹ̀ sún Nàìjíríà mú ooru, ẹ fi wá sílẹ̀ jẹ́ ká máa lọ. kí ló dé? a máa gba Yorùbá láǹdì wa, ìkànnì yín. ẹ dẹ̀ mọ̀ọ́mọ̀ máa fi yàyí jẹ wá ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. ẹ mọ̀ọ́mọ̀ máa fi yàyí jẹ àwọn ọmọ Nàìjíríà. bẹ́ẹ̀ ni ẹ mọ̀ọ́mọ̀ débi pé ẹ ti wò pé tá bá ní owó lọ́wọ́ lórí wọn máa pé à ń fìyà jẹ wọn, tá bá fìyà jẹ wọn, ṣé bí torí ẹ̀ náà ni ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ìjọba ẹ̀dá. Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ yín, Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ gbogbo yín. ṣé bí torí ẹ̀ náà lè ṣe sísì gbogbo àkáǹtì Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá láti yí ọdún yìí, gbogbo àkáǹtì wọn pátápátá ẹ sísì ẹ̀. èyí tó kéré jù nínú àkáǹtì wọn ni 150 million. tó sísì ẹ̀ ẹ lọ bà gbogbo ilé wọn jẹ́, ẹ gbogbo company wọn ẹ jẹ́ kó ráyè ṣiṣẹ́, torí ẹ ti mọ̀ pé tẹ bá fi àkáǹtì yẹn sílẹ̀ á rówó ṣe Yorùbá nation. Ọlọ́run á dẹ̀ yà í lẹ́nu,
Ọlọ́run á yá ìlẹ́nu ẹ believe pé fine owó lèèyàn fi ń ṣe movement owó ló ní movement owó ní media kò láyé owó tún ni kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe tí òòrùn owó ṣe ṣùgbọ́n yẹ kí n sọ fún yín ẹ wo tó bá délẹ̀ tán owó yẹn á jáde owó tàmá náà máa jáde bẹ́ẹ̀ ni mo sọ fún yín owó tàmá náà máa jáde nínú Nàìjíríà yẹn náà dẹ̀ lówó yẹn wà kò ní dá fún gbogbo ẹ̀yin politician yẹn látòkèdókè orí yín burú lọ́rùn yín kí ló dé a máa gba Yorùbá láì níwá láìpẹ́ láì jìnà ẹ̀yin bá wo wọ́n láyẹ̀ ní ṣe 2027 yẹn kì í ṣe tún kì í ṣe tàrùn kò ní sí ọ̀kan níwá tó máa kú o èmi ò ní kú ẹ̀yin ò ní kú gbogbo pátápátá à ní kú ṣùgbọ́n inú Yorùbá láì níwá máa gbà kẹ́ tó ṣe 2027 òṣèré burúkú lè fẹ́ ṣe ẹ ti ṣe 2025 ìtàn tí yà ń jẹ́ àwọn èèyàn tẹ́tí ń pariwo 2027 ẹ̀yin ìka burúkú yìí ẹ̀yin ìka burúkú yìí wọ́n ní bí kú ilé òpa ni tòde ò tó bẹ́ẹ̀ Ọlọ́run ká declare Yorùbá land wa ni o Ọlọ́run a máa declare lágbọ́dọ̀ declare Yorùbá land wa ni Ọlọ́run bẹ́ẹ̀ ni ká kó nínú oko ẹrú Nàìjíríà yìí oko ẹrú West oko ẹrú Fúlàní torí àwọn tó ti ń bá wa jà pọ̀ gan náà àwọn West ń bá wa jà àwọn Fúlàní ń bá wa jà Nigeria government àwọn Yorùbá wa tó jẹ́ àwọn politician wa gangan fúnra náà wọ́n ń bá wa jà ìjà tá máa jà pọ̀ o Ọlọ́run ló wá bá wa jà yìí o ẹ wò pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán dà ló ń dà bó lè dogun bó dogun bó lè dìjà kó dìjà ni bẹ́ẹ̀ ni ká declare Yorùbá land wa ni o bẹ́ẹ̀ ni ká wá face àwọn ọ̀tá nulẹ̀ ká bá tiẹ̀ kọ́kọ́ declare Yorùbá land wa náà ká kó nínú Nàìjíríà káwọn West náà kọ́ fi wá sílẹ̀ ká wá face ọ̀tá nulẹ̀ wọ́n tẹ̀ Yorùbá gbọ́mọ̀ yẹ nílé tí wọ́n bá bọ̀ lè rí ní sá ẹ̀wọ̀n lóòótọ́ bàbá Professor Bansi Akintoye sọ pé àwọn òfẹ́ tàjẹ̀ sílẹ̀ a máa ṣe ní diplomacy ni diplomacy la máa fi ṣe diplomatic way diplomacy la máa fi ṣe kinní kan fine bẹ́ẹ̀ ni àgbàlagbà níwọ̀n àgbàlagbà ò ní sọ pé ẹ lọ jà wọn ní sọ pé ẹ lọ jà ṣáwọn olórí burúkú ẹ̀rọ ìrọ̀lẹ́ ń pa àwọn Nigeria government àwọn olórí burúkú àwọn àṣìírí especially àwọn governor south west gbogbo governor tó jẹ́ pé ẹ jẹ́ kí mi tẹ̀ sọ̀rọ̀ south west torí gbogbo governor bó ta ti bá ilé sẹ́kù Tinubu ò ṣe dáadáa kò ṣe dáadáa náà Tinubu fún wọn lówó wọ́n ní owó tó ń gbà kí Tinubu tó débẹ̀ nígbà tí Tinubu débẹ̀ Tinubu tún times 3 fún wọn ní fáwọn governor wípé kàn fi ṣe nǹkan sí gbogbo ilẹ̀ gbogbo south west wọn ò fi ṣe nǹkan kan wọn ò ṣe nǹkan kan sí olórí burúkú àwọn ilẹ̀ wa sọ pé kàn gbà pé ká lọ wọn ò ní fẹ́ ká lọ òmìnira òun ṣe Christmas gift èèyàn lè gbòmìnira nírọ̀rùn òmìnira òun ṣe nǹkan tó máa lọ rà lọ́jà ó máa fà by force ni ó máa jàgbà òmìnira ni èèyàn máa jàgbà òmìnira ni bẹ́ẹ̀ ni ṣáwọn olórí burúkú àwọn ilé tó wó ti dùn mọ́ lẹ́nu wọ́n ní wáṣẹ́kù Tinubu gan kò gbádùn lọ títì wọ́n ní Tinubu tún fún wọn ní ×3 owó tó ń fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kí Tinubu tó débẹ̀ lọ́tún gbà báyìí nísìn ṣerú èyí wọn ilẹ̀ wá fẹ́ sọ pé wọ́n fẹ́ ká gba Yorùbá nation àwọn fúnra la máa jà la máa dìde èèyàn máa ń jà gbòmìnira máa jà gbòmìnira máa jà gbẹ̀tọ́ wa ni bẹ́ẹ̀ ni torí wọn ò ní fẹ́ ká lọ tábàtì ọkọ̀ declare Yorùbá nation wa náà ká kó lọ́wọ́ àwọn West olórí burúkú ká kó lọ́dọ̀ àwọn Fúlàní kọ́ máa kórí burúkú lọ yes ká wá fèsì ara wa nínú ilé àwọn sẹ́pà níjà àṣeníjà a máa jà ẹ̀yin ogun nílùú ń dá àṣeníjà àwọn olórí burúkú yẹn àwọn olórí burúkú gbogbo àwọn gọ́vnà south west yẹn àwọn wèrè àti senate àwọn senate táwọn lọ àtàwọn honorable gbogbo pátápátá olórí burúkú ni wọ́n ẹlòmíì pé bí wọ́n máa fẹ́ fi wá sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé jẹ́ àwọn ti tán nìyẹn wọ́n mọ̀ pé jẹ́ àwọn ti tán wọn nífẹ̀ẹ́ ká gbára wa kúrò náà ká wá fèsì ra wa nínú ilé bẹ́ẹ̀ ni ẹ̀kúnlé lọ́tà wà nínú ilé la ṣe ní gbé torí olórí burúkú ni wọ́n a máa gba Yorùbá láǹdí wa wọ́n ń ṣe ní téèyàn lè Nàìjíríà Ọlọ́run bí nǹkan tó yẹ kí bàbá Professor Bansi Akintoye sọ náà nìyẹn àwọn ọmọ yìí pé Nigeria government wọ́n ń ṣe ní téèyàn lè pàmùkùrù pẹ̀lẹ́ Nigeria government wọ́n ń ṣe ní téèyàn lè pàmùkùrù pẹ̀lẹ́ fún pàmùkùrù pẹ̀lẹ́ pé kí wọ́n ṣe sùúrù ni máa fẹ́ sọ àwọn Yorùbá tó ń ṣe kinní yẹn wọ́n bá ní pàmùkùrù pẹ̀lẹ́ màmí máa ń sọ bẹ́ẹ̀ mọ́ mi máa ń sọ bẹ́ẹ̀ wọ́n ní pàmùkùrù pẹ̀lẹ́ àbí mo ṣì gbé síra wọn ni ó dàbí pé mo gbà Nigeria government tó ṣe tí ó lè pàmùkùrù pẹ̀lẹ́ fún wèrè ni wọ́n àwọn náà sọ lórí bàbá kí bàbá ló bọ́ ọmọ kọ́ ọmọ àwọn oṣù ọmọ kọ́ ọmọ ẹ jẹ́ ká sọ fún wọn yìí pé ohun tó àwọn ọkọ tó gbìn lélẹ́yìí àwa ni àwa náà àwọn bàbá tó tí dementia ti settings orí wọn yẹn tó mọ nǹkan tó ń ṣe mọ́ tó mọ nǹkan tó ń ṣe mọ́ ó ń ṣẹran rírọ̀ o Nigeria government tó ń ṣẹran rírọ̀ o wọ́n ya wèrè gidi gan o Ọlọ́run ojú fojú ẹ̀jẹ̀fẹ́jẹ̀ ni o ojú fojú ẹ̀jẹ̀fẹ́jẹ̀ ni o ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run a máa gbalẹ̀ wa ẹ dá padà o bàbá Professor Bansi Akintoye ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa jáde kí bàbá Tinubu kó dá padà o bàbá Ìjẹ̀bú à ń ṣe terrorist à ń ṣe Boko Haram à dẹ̀ ń ṣe separatist
Yorùbá nation self determination là ń jà fún kó má jẹ́ ká fáwọn ní language tó máa understand àwa náà wo àgbé language tó máa understand fún yín ni ẹ̀yin bàbá burúkú yìí ẹ̀yin bàbá kí bàbá yìí ẹ̀yin bàbá tẹ̀ ẹ̀dá yìí tọmọ yín ṣé wọ́n sọ pé ó ní abiyamọ tábíamọ bá gbọ́ ẹkún ọmọ ẹ̀ ó máa ń ta ti wèrè ní kí n ṣe ti Nigeria government àwọn ọmọ máa pariwo ebi ń pa wá o ebi ń pa wá o olórí burúkú àpábí olè tó ṣekùn gbẹ̀ndù bí ẹnu mú mi ẹran yóò yẹn ó ń sọ pé tó bá ń ṣe protest níta òun máa wà nínú ilé òun máa jẹ chicken òun máa fi wáìnì lé lórí ṣé bàbá nìyẹn bàbá kí bàbá àwọn bàbá burúkú bàbá òṣì bàbá òfò bàbá àyà àwọn tó ti fa bẹ́ẹ̀ jóná àwọn atókù máa kọ àmọ̀nà ọ̀run má rè even bàbá tó bíyàn gan nínú ilé kébi máa pa ọmọ ẹ̀ kébi máa pa ọmọ kí bàbá yẹn dẹ̀ náwó lọ́wọ́ kébi máa pa ọmọ kí ọmọ tiẹ̀ máa bèrè owó lọ́wọ́ bàbá pé ẹ tiẹ̀ fún mi lówó kí n tiẹ̀ bó tiẹ̀ jẹ́ gàrí kí n lọ fi ra kí bàbá máa fún ẹ wá ní kí bàbá yẹn bọ́ ọmọ yẹn wí kọ́ ọmọ yẹn máa wojú bàbá ẹ̀ á wojú ẹ̀ ní pẹ̀lú báyìí sọ pé nílẹ̀ Yorùbá pé ọmọlúwàbí ni wá á wojú ẹ̀ ní náà pọ́n lé lọ́rẹ́ yẹ mi sí ẹni tó bá pọ́nyàn lé léèyàn máa pọ́n lé tó bá pọ́nyàn lé èèyàn máa jẹ́jú ẹ̀ yàmàyàmà ni kì í tẹ̀ ṣáà ọmọ tá à ń bí nìsín bẹ́ẹ̀ ni ebi ń pa wá ẹ̀ ṣe nǹkan kan fún wa kò sí àǹfààní kankan tá a jẹ nínú Nàìjíríà ẹ wá fẹ́ máa fi mílítírì halẹ̀ mọ́ wa ó hà ẹlẹ́hà abẹ́ ti fi halẹ̀ mọ́ wa tán abọ́ tí yìnbọn wọn tán kò ní da fún gbogbo yín látòkèdókè ẹ̀ ní ṣoríire tọ́lọ́sàn bá ní kó da fún yín alálẹ̀ máa yẹ ni ẹ̀yin àgbà burúkú àgbà ìyá àgbà òṣì àgbà òfò àgbà kàńtọ́yàn yìí kí ló dé ìkànnì Baba Jaga ọ̀rọ̀ tẹ́sán yẹn dá padà ẹ kó jẹ́ ó padà sí yín lẹ́nu àwọn wo ni separatist àwọn wo ni military kó crunch ṣe yín Tinubu ló máa crunch àbáwọn ọmọ yín ló máa crunch bó dẹ̀ jẹ́ ìyàwó yín Rẹ̀mí Tinubu ló máa crunch àbáyín fúnra yín ló máa crunch bẹ́ẹ̀ ni ẹ̀rù ń báyìí fún Yorùbá nation torí kàǹpé orí burúkú yín ti fẹ́ bẹ̀rẹ̀ kàǹpé orí burúkú tẹ̀ ń ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀wà ìgbà ilẹ̀ ìṣẹ̀wà ráyè pé kọ́lọ̀ crunch àwọn terrorist wà ń bẹ̀ tó ń pààyàn pé wọ́n terrorist láti jọ yìí àti ẹ̀dúpẹ́pẹ́ yìí pé wọ́n terrorist àwọn bandit wà ń bẹ̀ àwọn ISWAP wà ń bẹ̀ àwọn Boko Haram wà ń bẹ̀ àwọn olùkarawa wà ń bẹ̀ ṣe nǹkan kan fún wọn àárín ìtẹ̀sọ̀ ipò pa àárín ìtẹ̀sọ̀ ipò tì mọ́lé bẹ́ẹ̀ ni lájọjọ àárín wọ́n á fi Ọlọ́run èdè fẹ́ kọ́ ọmọ Yorùbá láyà jẹ àwọn bandit àwọn Fúlàní wọ́n á lọ fi màálù jẹ oko àwọn àgbẹ̀ wa àwọn àgbẹ̀ á tún lọ sí police station wọ́n á tún lọ report àwọn ẹni tó wá report òní oko yẹn òun ni àwọn ọlọ́pàá tó tún máa mú torí sì ni pé àwọn ọlọ́pàá gan ń bẹ̀rù wípé wọn ò fẹ́ jà Fúlàní kí ló dé tẹ́ ṣe ń kó wa láyà jẹ tọkàn wọ balẹ̀ nílẹ̀ wa nílẹ̀ tó Ọlọ́run dá wa sí Ọlọ́run rí wa kò dá wa sí Kútọ́nù kò dá wa sí Kàfàǹṣà kò dá wa sí Sókótó kò dá wa káàkiri ó dá wa sórí ilẹ̀ wa lórí ilẹ̀ ọlọ́ràá Ọlọ́run dẹ̀ ti tó dẹ̀ dá oníkálukú ó ti fún oníkálukú ní ohun tó máa jẹ lórí ilẹ̀ èwo là yọjú ràn táwọn Yíbò àti Fúlàní tí àtàwùsá tó wá ń wá lórí ilẹ̀ wa tẹ́ wá dẹran pọ̀ má sì tẹ́ dá àwa èèyàn tẹ́ dá ẹran papọ̀ mọ́ tẹ́ dá àwọn ẹranko papọ̀ mọ́ wa kí ló dé ẹni tó tún bẹ́ẹ̀ náà ni àgbẹ̀ á fi oko wọn àgbẹ̀ á fi oko wọn bíẹ́s nígbà táwọn màálù bá disturb wọn wọ́n á fi oko wọn màálù àwa débẹ̀ á jẹ́ akú ẹ̀tún wa lọ mú àgbẹ̀ yẹn wípé ó ṣe fi oko ẹ̀ nígbà téèyàn ò kì í ṣọmọ Ìbàdàn ẹ̀yàn ọmọ Ìbàdàn tẹ́ báyìí bẹ́ẹ̀ má bínú o nígbà téèyàn ò kì í ṣọmọ Ìbàdàn tó sọ pé ìwọ náà ṣe gbé bẹ̀ ń tó máa mú nǹkan ní nǹkan tó máa sọ pé ìwọ náà ṣe gbé bẹ̀ ń lórí oko wọn tẹ́tún lọ mú wọn ọmọ Ìbàdàn ẹ má bínú àbúrò mi Ṣakiru Azeez ẹ má bínú ọmọ Ìbàdàn ní ẹ̀yin òun ṣe bẹ́ẹ̀ o ẹ̀yin òun ṣe ọmọ Ìbàdàn ṣe ọmọ Ìbàdàn ọmọ Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ayọ́mọlẹ̀ ní àwọn Ọ̀yọ́ náà àwọn yẹn náà máa yọ girlfriend wọn mọ́lẹ̀ ní shop and clean out lọ́wọ́ máa fi ṣe ẹ̀yin òun ṣe bẹ́ẹ̀ fọwọ́rọ́ àbí Ṣakiru Azeez ẹ̀yin decent mo mọ̀ yín dáadáa ẹ̀yin decent but Ọ̀yọ́ ayọ́mọlẹ̀ àwọn yẹn náà máa yọ àwọn girlfriend wọn máa yọ wọn mọ́lẹ̀ ní shop and clean out ni wọ́n bá ṣe ń bọ́ wọ́n máa fi kànràn kan girlfriend wọ́n máa fi kànràn kan ni àwọn ọmọ Ọ̀yọ́ but àwọn ọmọ Ìbàdàn wọn náà ṣe gbé bẹ́ẹ̀ wọn ni ẹ̀wọ̀n Ìbàdàn ẹ má bínú Ọlọ́run ṣàánú ẹnu mi ò ní pa mí ẹ má bínú mọ́ so àwọn Fúlàní wọ́n á fi màálù wọ́n á fi jẹ oko olóko tó ti fi nǹkan ẹ̀ tó ti wò pé òkè ẹ ti ń jẹ oko mi sí pẹ́ ọ̀tẹ̀ yìí tó bá bí yín lẹ́gbẹ́ wọn màálù yìí wá táwọn màálù wọn bá wá kú ẹ̀ tún wá mú wọn lórí nǹkan wọn ẹni àwọn náà ṣe fi oko wọn àwọn náà ṣe gbé bẹ́ẹ̀ ó ṣe àgbé bẹ́ẹ̀ hùn kí ló dé lórí nǹkan mi ìkànnì o ẹ ti kó wa láyà jẹ o ẹ ti dá yàn sí Nàìjíríà o ẹ ti dálẹ̀ sí ìyàn sílẹ̀ Yorùbá wọ́n dẹ̀ sọ pé àwọn bàbá náà ló sọ pé ìwé kíkọ́ láìsí ọkọ́
àti àdá kò ì pé o kò ì pé o iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ a máa jalè torí pé wọn ò fẹ́ jalè kò síṣẹ́ empower àwọn youth wa àwọn tó tún wá lọ gba owó gbọ́múlé láńtà owó alájẹsánlé owó kí ló tẹ̀ máa ń gbà yẹn náà owó tó ṣà ń gbà tó ń yá ní nàìjíríà tó ń gbà tó tún fi ń ṣe tó fi ń dá oko excuse me màálù àti wọ́n tún gbé màálù lọ wọ́n á tún fi jẹ oko wọn ẹ wá sọ pé kíyàn máa mú ńlẹ̀ yorùbá ẹni kí bí má máa pa wá ẹ wá ń sọ pé wọn ò ṣiṣẹ́ wípé ọ̀lẹ làwọn youth wa báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ tó tún wà tó tún ń ṣe náà wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa èèyàn wá mú torí àwọn àgbẹ̀gun ò lè lọ sóko mọ́ fúlàní ń pa wọ́n síbẹ̀ ni ẹ rí nǹkan kan ṣe bàbá Jaga ẹ rí nǹkan kan ṣe àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́ àwọn àgbẹ̀ ò lè lọ sóko àwọn fúlàní ń pa àwọn àgbẹ̀ wa mọ́ko ẹ rí nǹkan kan ṣe separatist lẹ̀ ń wá káàkiri ẹ kúkú bá wa wí wàláhì ẹ bá wa wí o àwọn akọ́lẹ̀ ń bá níbo ẹ tó bẹ́ẹ̀ ni ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe lè bá wa wí ẹ nẹnu ní ibẹ̀ wàláhì a máa fún ní language tẹ understand ni a máa fún ní language tẹ understand ni ẹ yà dá padà owó bàbá Ìjẹ̀bú ẹ wò ẹ má jẹ́ àjẹmọ́sàlẹ̀ lẹ́ẹ̀kejì ẹ má jẹ́ ká jẹmọ́sàlẹ̀ tètí mọ́ ẹ má jẹ́ àjẹ wèrè láfi wo wèrè láfi wo wèrè ẹni máa wọ́n ní ẹni máa ròyìn ogun òní kú sógun ẹni máa ròyìn ogun òní kú sógun bẹ́ẹ̀ ni àwọn ní títa ríro là ń kọlà tó bá jiná tán ẹwà ló ń dà àwọn olóòótọ́ àmọ́ pé ogun ọ̀rọ̀ bí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ̀yin ogun nílùú ń dá bẹ́ẹ̀ ni títa ríro là ń kọlà tó bá jiná tán ẹwà ló ń dà pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán jà ló dà bó lè dogun bó dogun bó lè dìjà kó dìjà ni ẹ wo ẹ mọ ohun tó bọ̀ fún Nigeria government ẹ ti ya wèrè mọ́ tilẹ̀ orí yín burú látòkèdókè lásọ̀rọ̀ kí orí gbogbo yín burú wọn ni dá fún yín bẹ́ẹ̀ ni torí ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ campaign wọ́n máa bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bàbá Tinubu àwọn rò bí pé bóyá ẹ̀ ń bẹ̀rù náà ni wọ́n ní àìtẹ̀yìnká là ń fọwọ́ bò bẹ́ẹ̀ ni mà Ẹdúnjọbí Táíwò bẹ́ẹ̀ ni Tinubu kò ro àtúbọ̀tán àti ọjọ́ alẹ́ rárá níbo àwọn yẹn ayé wọn ò da ọ̀run wọn náà lè sunwọ̀n bẹ́ẹ̀ ni ó ti gbàgbé ọjọ́ alẹ́ ọbọ̀jọ́ alẹ́ wọn náà nìyẹn bálá búlù bálà ọbọ̀jọ́ alẹ́ wọn náà nìyẹn ṣọ́gbádùn ayé wọn ni àwọn bàbá ìyá bàbá òfò bàbá òṣìbà mi máa ń fẹ́ bú yín ṣùgbọ́n wọ́n ní tẹ́bá dẹ̀ ní ṣoògùn kàmọ́ ẹni tí ó jẹ́wọ́ kò ní I don't know ṣá but mi máa fẹ́ bú wọn mọ́ ṣá mi máa fẹ́ bú wọn mọ́ but wọ́n máa wùwà orí burúkú ìwà òṣì ìwà ìyà náà ni ṣé èébú òtọ́ sáwọn yẹn bẹ́ẹ̀ yẹn àwọn ọ̀pọ̀nra wọlé náà ṣọ́pọ̀n wa náà lé ní pọ́n lé lọ́rọ̀ yẹmi sẹ́ni tó bá pọ́nyàn lé léèyàn máa pọ́n lé náà ẹni tó bá pọ́nyàn lé léèyàn máa pọ́n lé torí ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ kàmpé orí burúkú kàmpé òṣì kàmpé òfò yín ẹ wá ń gbé àwọn mílítírì jáde káwọn mílítírì kọ́ lọ crunch Boko Haram fine wọ́n máa kọ́ crunch Boko Haram kọ́ lọ crunch terrorist ìyẹn terrorist àwọn òṣè separatist Yorùbá ni ẹ̀ tí ìdárúkọ àwa ṣùgbọ́n tó bá bí aláyẹ̀yìn mílítírì kankan dá tó bá bí aláyẹ̀yìn kan ní máa kọ́kọ́ aláyẹ̀yìn mílítírì kankan dá ẹ wo ẹ ní dúró wò tán fíìmù tó gún ẹ ní dúró wò tán ẹ̀rù wa ń bá yín àbí bẹ́ẹ̀ kọ́ bàbá Jaga ẹ̀rù wa ń bá yín bí káwọn ọmọ Yorùbá nation kọ́ bá disturb yín ẹ ṣe tí káwa náà ṣe titiwa ni ẹ campaign tí káwa náà ṣe rally titiwa káwa náà ṣe kún òdì kan lọ́wọ́ torí Yorùbá ni wá aṣọ ọmọ Nàìjíríà mọ̀ Yorùbá ni wá Nàìjíríà ti expire orí expiring country lẹ́wà Nàìjíríà ti expire bẹ́ẹ̀ ni ẹ fẹ́ máa fi military halẹ̀ mọ́ wa ẹ tẹ̀sí máa jẹ́ kí inú bí mi ẹ fẹ́ máa fi military halẹ̀ mọ́ máwọn ta ni ta ló ń pè mí mo wà ní online. Ó dáa ok ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ bàbá Professor Banji Akíntóyè bàbá àgbàlagbà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa sọ fún bàbá Tinubu kó dá padà kó fi ibi tó ti bù kó dá padà sí ibi tó ti bù
kí àwọn military olórí burúkú máa ṣàǹfààní kan tẹ́ pé ìyà ń jà wọn náà ebi ń pa wọn náà ebi ń pa wọn ọ̀rọ̀ ọmọ wọn lọ sí school àwọn aṣunú bribe ló ń gbà káàkiri tó bá rán yín níṣẹ́ ẹrú kẹ́ fi tọmọ jẹ́ o ẹ má disturb àwọn ọmọ Yorùbá torí àwọn òṣè terrorist àdé ṣe Boko Haram ẹ má disturb wa o kẹ́ má jẹ́ tán bẹ́ẹ̀ ni kí gbogbo ẹ má di yam pepper scatter iṣu atayanyan ni bẹ́ẹ̀ tí gbogbo ẹ má dàrú pátápátá á jẹ́ pé ibi tá fẹ́ gbòbì sí obì sí lálẹ́ wú bẹ́ẹ̀ náà nìyẹn bẹ́ẹ̀ ni a ní ká máa jẹ mọ́sà létí sí ni ṣùgbọ́n ní ìtẹ́ bá sọ fún wa pé orí ẹmu àlẹ́fẹ́ àwa náà gbé yín dé orí ẹmu á gbé yín dé bẹ́ẹ̀ straight ẹ ṣé mo dúpẹ́ thank you so much oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ̀kọ́ ìbínú ẹ ṣé gan thank you so much I love you all I love you thank you bye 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 bye.